àbírú kí wàá lélẹ́yìí nítorí oúnjẹ akẹ́kọ̀ọ́ kan gé ahọ́n kejì rẹ̀ bọ́lẹ̀ nílùú umuahia. Akẹ́kọ̀ọ́bìnrin ilé ẹ̀kọ́ girama kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Amarachi Chibueze ní ìròyìn ti jábọ̀ wípé ó gé akẹgbẹ́ rẹ̀ tóun náà jẹ́ akẹ́kọ̀ọ́ ní ilé ẹ̀kọ́ ìjọba àpapọ̀ kan tó wà nílùú umuahia láwọn bọ́lẹ̀. Ìṣẹ̀lẹ̀ ọ̀hún ló wáyé lọ́jọ́ Ẹtì lásìkò ìgbà tí àwọn akẹ́kọ̀ọ́ méjèèjì ń ṣe fàǹfà nítorí oúnjẹ. Gẹ́gẹ́ bí ìròyìn tó tẹ iléeṣẹ́ atótó arére lọ́wọ́, Amarachi ló gbá ìkejì rẹ̀ Adaeze mú lọ́rùn kó tó di wípé ó gé lẹ́yìn jẹ láwọn tí ó sì tú èyí tó gé níbi ahọ́n ọ̀hún bọ́lẹ̀. Adaeze ní àwọn aláṣẹ ilé ẹ̀kọ́ náà ti gbé lọ sí ilé ìwòsàn láti lọ gba ìtọ́jú tó péye tí wọ́n sì ti fọwọ́ sí júwe lé fún Amarachi. Bákan náà tí ìwádìí ń lọ lọ́wọ́ lórí ọ̀rọ̀ ọ̀hún.